Ẹ dákọ yín fọmọ Nàìjíríà. Orúkọ mi ni Súnmáìlà Maradona Atamátàsé. Súnmáìlà Maradona Bẹ́ẹ̀ni. Atamátàsé. Ilé wo? Ilé Mọ́lúbìrin Lásà. Àṣà. Bẹ́ẹ̀ni. Gẹ́gẹ́ bá a ṣe ń bọ̀, kí ni ìrírí yín ní ìgbẹ́ háìháì? Ìrírí mi níbi ìgbẹ́ háìháì níjọ́ tí a dẹ ìgbẹ́ lọ, a dẹ̀gbẹ́ dáàrin kan, gbogbo wa péjọ nídìí ọsàn mọ́mọ́. Bí àwọn ajá ti rọ́wọ́ igbó, wọ́n ti ọmọ kan gun igi ọsàn lọ, tí ń ka ọsàn bọ́ọ̀lẹ̀. Táwọn èèyàn lọ rèé sà wá pé ẹjẹ́ àmọ̀sàn díẹ̀ nìkan tó máa dẹ̀gbẹ́ lọ. Mo ti ń sọ fáwọn èèyàn, òǹkálùkù pa náà bán rẹ̀, ẹgbẹ́bọn sí ẹgbẹ́ kan báyìí, torí bí wọ́n bá ti ń dí hànrànhànràn ọsàn, ìbọn lè ró. Mo ní òǹkálùkù gbébọn rẹ̀ sí ẹgbẹ́ kan, òǹkálùkù ọmọ tí ọba mú ọsàn ọjọ́ ìjókòó báyìí, òǹkálùkù ọmọ mú ọmọ sì ti ọmọ kan gun ọsàn lọ tí ń ka bọ́ọ̀lẹ̀. Gbogbo wa kó ọsàn àfi fi sàn láwọn ajá ti rọ́wọ́ gbó ìgalà láàrin gbogbo wa. Ó di gìrì, Dáúdà lọ́kọ́ sọ̀rọ̀, ó ní àbọ̀dá ẹ̀dùn kílẹ̀ ṣe máa wo nǹkan nì tó fi di pé ní kí gbogbo wọn dá ìbọn jọ, mọ̀ ń gbàbá sì para wa lónìí o. Mo ní kí ló rí? Oníṣẹ́ bẹ̀rẹ̀ ti yọ sáàní rẹ̀ tí ó yìnbọn nínú gbogbo àwọn táwọn gbébọn lọ láàrin ní ìsìn. Ó ní ẹ wá wo bá ti dúró, ó ní ẹ wò bá ti sákù, ó ní ojú ibo ni wọ́n fẹ́ dojú ìbọn kan tí ò ní kan èèyàn ní ààyè, tí ò ní bẹ́ẹ̀ nìkan. Ní gbogbo wọn fi ń pé iṣẹ́ tí mo gbà, iṣẹ́ tí mò ń ṣe kìí ṣe pé èèyàn máa pé kínní, iṣẹ́ yín gangan iná ní tọ́lọ́ ń kọ mọ́ yín látòdì ọ̀run ńlẹ̀ ń ṣe, torí gbogbo ní tẹ́ bá ti sọ nídìí kínní àsọ̀ọ̀sẹ̀ ní máa jẹ́. Ìrírí yín àkọ́kọ́ nù níbẹ̀ háìháì. Níbẹ̀ háìháì. Torórí bíi mẹ́wàá là ń lọ. Bẹ́ẹ̀ni. Kí ni ìrírí yín kejì? Ẹlẹ́ẹ̀kejì níjọ́ tá a dẹ̀gbẹ́ lọ, tí ìbọn bá ọmọ kan nígbà tá à ń dẹ̀gbẹ́, ẹ̀tù náà la lé. Bá a ti lé, Kọ́lá ni orúkọ ọmọ òun jẹ́. Ìbọn taba ní ibi tán báyìí. Ṣé ọ̀sá kù? Kò kú. Bí ìbọn ti ró, wọ́n sá ń pé bí mo ti ń ró gbàgbà ẹ̀tù ń jáko. Wọ́n sá ń pé ẹ má yìn mọ́, ẹni tí ó yìnbọn kan yìí gbà. Kò pa ẹtù, ó tún ṣe déédéé èèyàn. Ọmọ yẹn. Àwọn èèyàn ò lé ẹtù mọ́, èmi mọ́ wá dé ajá mọ́ ẹtù, táwọn ajá ṣàfi mú ẹtù. Ọmọ tí ń pé ìbọn sì ti bá mi o. Máa bọ̀, ó ní lè lọ ibì kankan. Irú èwo rí, mo bá sáré lọ bẹ̀, mo bá lọ dì mọ́. Mo ló gbé bọ̀, ó ní ibi tán báyà kékeré léléhùn ilẹ̀. Ọlọ́yà já lọ, bí mo ti gbé nu. Bàbá fà ni mo fi ọwọ́ rẹ̀ bọ́ abíyá, làbá fi ń lọ ibi tí apá àkì màṣíìnì sí. Ẹ̀yin yòókù ẹ máa dẹ̀gbẹ́ ǹso, à ń bọ̀ ní ìsinyìí o. La fi padà lọ ilé lọ́dọ̀ àwọn bàbá náà fi bá fi àpòró, wọ́n sábà fa àpòró sí kí wọ́n tó wá bá yọ. Ìrírí yín ẹlẹ́ẹ̀kejì. Ìrírí ẹlẹ́ẹ̀kejì nù. Ẹlẹ́ẹ̀kẹta ńkọ́? Ẹlẹ́ẹ̀kẹta níjọ́ tí a tún dẹ ìgbẹ́, gbogbo ibi tá a lé ẹ̀tà wọ̀, bóyá ló ju igbó ìgbà kan lọ. Ìgbà kan. Ọlọ́gẹ̀dẹ̀. Chifet. Tá a lé wọbẹ̀. Báwọn ajá bá ti wọ gbó báyìí gbèrè ẹ̀gbọ́, tájó òkè. Ẹyẹ ọlọ́gẹ̀dẹ̀ náà sì ẹ wá la igbó yìí. Ṣé ń já wọn jẹ ni? Ẹ wá la igbó yìí, bọ́yọ́ bíi tí ọlọ́gẹ̀dẹ̀ bímọ sí ni. Kọ́mọ̀ ìpó ti débi ọmọ rẹ̀ ní fi ń já àwọn ajá jẹ. Wọ́n bá ń lagbó lọ, wọ́n ń lagbó dàrin kan. Gbogbo bẹ̀ jẹ́ ibi kìíní wákájà, ẹ máa là á. Gbogbo wọn sàn lagbó, fìsàn. Wọ́n sàn fàdà la igbó títí ń gbọ̀ ya lọ lọ́gẹ̀dẹ̀ yọ sáàrin gbogbo wa. Májá bá ti dìmọ̀ báyìí. Màá pé ẹ má yìnbọn, àdáni ẹ sá. Tọ́lọ́gẹ̀dẹ̀ fi lọ. Ọlọ́gẹ̀dẹ̀ tó bọ́ àárín gbogbo ọdẹ pátá ọlọ́gbé àrípadò ní. Sọ́lọ́mọ ni? Kò lọ́mọ kankan. Àwọn ọmọ tí ń na àwọn ajá ní inú igbó táwọn èèyàn fi la igbó lọ bẹ̀. Ọlọ́gẹ̀dẹ̀ ò tó tún wá jáde. Ọlọ́gẹ̀dẹ̀ lọ àrọ̀ ọlọ́gẹ̀dẹ̀ pa o. Ajẹ́ ìrí mi tí mo rí níbi tọ́lọ́gẹ̀dẹ̀.
ẹlẹ́ẹ̀kẹta nù. bẹ́ẹ̀ni. Ìrírí yín kẹrin ńkọ́? Ìrírí kẹrin níjọ́ tá a lo orónú, a bá orónú gangan ni láti lọ rí dẹ̀gbẹ́ létí ibodè. Ibẹ̀ láti lọ rí dẹ̀gbẹ́ tó àyà mú níbi ojú odò orónú ni a máa pè. Nínú àbàtà báyìí ni lójú odò ń wà. A bá ń dẹ́ ńgbọ̀ dáàrin kan ajá kan bẹ ní ọ̀dọ̀ Ògún. Àjàngìlá ni à ń pe ajá ń. Wọ́n máa pé ajá ò lè pọ̀ bọ́. Àwọn bàbá wa sì ti máa pé ajá tó bá lẹ́ni lẹ́yìn yóò pọ̀ bọ́. Wọ́n máa pájá ò lè pọ̀ bọ́, ajá ò lè pọ̀ bọ́. Mo ní ńgbà débẹ̀ ó di jùà làáyà ìbá bẹ́ẹ̀lẹ̀ ọ̀gá tájà náà lòun ajá bá jọ gbọ́n dà sí lójú odò. Ńgbọ́ Ọlọ́run ọba ní mú torí ipá ajá ọba ti ka tọ̀rọ̀ gan eyín ẹnu rẹ̀ gan ojú tájà lọ. Eré tí ń sá lọ ńgbà ajá sá ti bùjẹ ní gbogbo òdì, ajá òjì òró ń jájẹ. Ó di jùà nínú àbàtà odò kọ̀bá lè lọ mọ́. Ajá sì rà bàbà tájà yìí fi débẹ̀, tájà fi gbámú ní ẹ̀yìn ọrùn, ajá sá pa. Ìrírí mi kan tó nù. Ìrírí yín kan nù. Ìrírí yín ẹlẹ́ẹ̀karùn-ún ló kù báyìí. Ìrírí ẹlẹ́ẹ̀karùn-ún níjọ́ tá a dẹ̀gbẹ́ lọ ọ̀nà Àjàgbà. Àjàgbà? Bẹ́ẹ̀ni, ọ̀nà Àjàgbà. Àjọ lọ pàdé ní àti àwọn ọ̀rẹ́ wa tí ń bẹ ní Àjàgbà. Àjọ lọ pàdé. Àwa náà pàdé wọn, àjọ fẹ́ dẹ ìgbẹ́. Igbó ojú odò ẹran ọ̀dọ̀ wọn ní Àjàgbà. Ibẹ̀ la kọ́kọ́ rú níbi àtẹ̀ndà. Ibẹ̀ là ń rú. Bá a ti ń rúgbó lọ, Ògún sá ń sọ̀rọ̀ pé kíní kan bọ́ lẹ́yìn. Nígbà tí ó jáde, ó di kọ̀lọ̀kọ̀lọ̀ tí máa pàdé ẹ̀jẹ̀. Nígbà tí bọ́n rú mọ́ kọ̀lọ̀kọ̀lọ̀, gbẹ̀ẹ́ ọmọ ń pé ẹ máa bọ̀. Kí ló yìnbọn mọ́? Àní ẹ sá máa bọ̀. Bàbá sì ń sáré lọ bẹ̀. Kí a lọ́mọ ìwà yìnbọn sí? Nígbà mo dé, wọ́n sàn pé rábí jẹ́ máa bá arọ kígbe ẹ máa lọ bẹ̀. Mo bá sáré níbi èmi ti dè. Mo sá sáré lọ ọ̀nà ọ̀dọ̀ ọmọ. Kí ló yìnbọn mọ́? Ó ní níbí náà ni. Níbo ni kíní? Níbí. Ó ní han. Àsárì pọ́nlẹ̀ lásán ni. Ìyíntọ́ wá yìnbọn mọ́ wá dà. Ògún kíní wọ̀ rí ní ibi tó gbélé, ó ní kọ̀lọ̀kọ̀lọ̀ lòún rí. Kọ̀lọ̀kọ̀lọ̀ lórí. Ṣé kọ̀lọ̀kọ̀lọ̀ ló yìnbọn mọ́? Ó ní òsárì nǹkan kan sá láàrin náà ní tó sá dèbí, òsá yìnbọn. Ìpọ́n kíní la rí ńlẹ̀, àrí nǹkan kan. Kọ̀lọ̀kọ̀lọ̀ wá kọ́? Àrí kọ̀lọ̀kọ̀lọ̀ o. Àsárì pọ́n níbi tí tójú ìbọn ti bu ilẹ̀ lẹ̀ báyìí. Ẹ̀sìn káwọn ajá núgbó? Akáwọn ajá bẹ́ẹ̀, gbogbo àwọn ajá la pè bẹ́ẹ̀, táwọn ajá sàn sáré kiri lásán lójú kan náà bẹ́ẹ̀ náà ni. Àfi yá àmọ́ tí àrí nǹkan kan. Kí wá ló yìnbọn sí? Ẹ̀jẹ̀ lásán la rí níbi tí tó gbé yìnbọn. A jẹ́ ìrírí tí mo tún rí. Tó jẹ́ ìrírí tó jẹ́ kàyéfì fún mi. Ọlágbára o. Ìrírí yín mi ńkọ́? Ìrírí mi tí a tún rí níjọ́ tá a lọ tún lọ ọjọ́ igbó jagun. Kí ló ṣẹlẹ̀ lọ́hùn? Ádámọ̀ lórúkọ ọmọdé ń jẹ́. Èmi mo fi gbogbo wọn dè. Àdègbò yípo tán. Mo ní ìwọ àti ìwọ ẹ dúró ní ojú títì yìí. Ẹnìkan ó dúró ní bèbè ń bí, ẹnìkan ó dúró ní bèbè ti bí. Tẹ́ran bá ń bọ̀ ń bí, ìwọ ta sí bí. Tó bá ti fònà, ibi ní kí wọ́n ta sí o. Àwọn méjèèjì ńgbà kú ńbẹ́tàn, ojú ọ̀nà ni wọ́n ti dè. Bí wọ́n ti lé gàlà, ẹni tí wájú ìgàlà ni lòńkọ́ yìnbọn sí. Náà lọ jẹ́ ẹran tí taari pa. Ẹni tó wà lẹ́yìn tí mò ń pé ibi báyìí ni ẹnìkan ó ti dúró kẹ́nìkan ó dúró báyìí o. Àwọn méjèèjì jọ dúró lójú ọ̀nà ni. Ìbọn tí wọ́n ta báyìí, ó di pọ̀n àyà níbi ẹ̀gbẹ́ bí pọ́npọ́ tán báyìí làyà ti gàn. La bá gbé, ó di jagun. La bá gbé la bá jagun. Àwọn bàbá tí wọ́n ń bẹ àwọn náà ni wọ́n ní ká mọ́ wìlé fọlọ́ọ̀dẹ wa tó jẹ́ ọlọ́ọ̀dẹ asá. Wọ́n ní ká má sọ fún wọn o pé nǹkan kan báyìí ló ṣẹlẹ̀ pé èyí èrò kiri o. La bá délé la bá lóńkálùkù bá lẹ̀fẹ̀ mú. Ìyẹn ọlọ́ọ̀dẹ asá àgbà náà. Ọlọ́ọ̀dẹ asá àgbà náà. Bàbá pupa àbí? Bẹ́ẹ̀ ni. La bá délé láàbà wífẹ́ nìkan kan lóńkálùkù bá ṣẹnu fẹ́ mú. Nígbò di ijọ́ kẹta ọlọ́dẹ bá pe gbogbo àwọn ọmọdé jọ.
pé ń bo ni òkú tẹ́ ẹ sin ó ti yọ sẹ́lẹ̀ ìgbẹ́tẹ́ ẹ lọ níbi báyìí níjọba yìí kí ló ṣẹlẹ̀ ń bẹ́ àbá ń wòra wa lójú kọ̀ṣẹ́ tí ọ̀dà ń pè ń tọ́ ṣẹlẹ̀ àbá ní ìbọn tẹ́ ẹ ta mọ́ra yín gbogbo yín pátá ẹ lọ kó bọ́n yín wá gbogbo wa pátá lọ́lọ́dẹ gbàbọn wa jọ ká tó wá lọ rè bá wọn ní jagun kí wọ́n tó bá ní bẹ ọlọ́dẹ kí wọ́n tó kó ìbọn fún gbogbo àwọn ọmọdé àjẹ́rìí tá a tún rí nídìí iṣẹ́ ọdẹ yìí. Wọ́n wá gbowó lọ́wọ́ yín. Wọn ò gbowó lọ́wọ́ wa o. Àmọ́ wọ́n ta yín lójì. Wọ́n fi ìyà ká má rí bọn yìn láàrin bíi ijọ́ mẹ́ta wọ́n fi jẹ wá. Tẹ́ni wọn sákù. Àkókò. Ìrírí yín mi. Ìrírí mi tá a tún rí níjọ́ tá a tún dẹgbó àti àwọn èèyàn wa ní Adébíọpọ́n ládébíọpọ́n látúnjọ dẹ̀gbẹ́ lọ ọ̀nà Àwóòkè adẹ ojú odò ń lọ ọ̀nà Sọ́dọ̀rin ibẹ̀ là ń dẹgbóhùn lọ níjọ́ lọ́dún bí wọ́n ti ń dẹ̀gbẹ́ bí wọ́n sá ń dẹ̀gbẹ́ lọ ń gbọ́ ìyálẹ̀ nìkan pariwo pé Olúfà ni ó ti májá ó ti lọ́ mọ́ ajá kan wọn ò sì fẹ́ yìnbọn sí Olúfà kí wọ́n tán pa ajá àwọn mọ́tà ń wọ́nà bí wọ́n ti ṣàládà bẹ́ẹ̀ ni bàbá tí ọjà gbà tó kó wọn lọ tó kó àlòkó ní pé ẹ yìnbọn lù ní tajátajá ni ẹ pa tajátajá ni ẹ ṣe wọ́n ṣá yìnbọn lù àtàtúnpa àtúnfàjá kan rúbọ fún Olúfà àjẹ́ ìrí àti mo tún rí. Èwo ló sì kejì ẹ̀? Tó sì kejì ìrírí eléwu èyí tí àwọn ọmọ bẹ́ ejò ṣèbé. Bó ló ti ṣẹlẹ̀? Nígbà tá à ń dẹ́gbẹ́ náà ni lójú odò wọ́n ń la mẹ̀mẹ́ kiri báyìí pé ọ̀yà là ń wá kiri àwọn ọmọ bá sá ejò ládàá wọ́n máa ti ń pé mo bẹ́ àwọn yòókù rẹ̀ ọmọ tí tọ́bẹ́ ládàá nígbà pé mo bẹ́ àwọn máa tẹ̀ sáré sí ibẹ̀ eré tọ́mọ ń sá lọ bẹ̀ àfi gbàgì lejò bá dì mọ́. àṣejò lọ bẹ́ ó ní ṣé ìwọ náà wàá mọ̀ nígbà mọ̀ pé mo ti bẹ́ tèmi ń bẹ̀ mo bẹ́ tèmi ṣé ọ̀yà ní wàá mọ̀ bẹ́ ní ládàá báwọn ó lọ́ọ̀yà lèmi pé tèmi fi ń sáré bọ̀ àṣàgbé ọmọ tí wọ́n sì ṣàlàyé kinní pé tí ejò bá jáàyàn jẹ ògùn rẹ̀ téèyàn fi tètè kú èyàn bóńtẹ̀ bá lo oko yóò délé bẹ́ẹ̀ ni kí ni ó ṣe? ewé ọ̀sẹ́pòtù bẹ́ẹ̀ ni tí wọ́n bá ti bá já wọ́n wà fún kó dà sí ẹnu kó máa jẹ wọ́n wà tún ra ojú ibi tí ejò ń bá ti já jẹ wọ́n bá fi gbó wọ́n bá ti fi gbó ojú rẹ̀ tí wọ́n fún un ní ewé ọ̀sẹ́pòtù kó máa jẹ kó máa gbé mi kó máa jẹ kó máa gbé mi kò bá ń ṣe láti Ìbàdàn sí Ìwó wọ́n tí ó dé ilé tí wọ́n fi bá fi nǹkan míì sí. Téèyàn ọba fẹ́ kó bù jẹ rárá ńkọ́? Téèyàn ọba fẹ́ kó bù òun jẹ òun náà ní oògùn. Kí ni a ṣe? Téèyàn ọba fẹ́ kó bu èèyàn jẹ téjò fi máa sá fún yàn. Bẹ́ẹ̀ ni. Téèyàn bá rí egbò atare. Gbòǹgbò atare. Bẹ́ẹ̀ ni èèyàn á fi pàdé atare kan kún pàdé kan èèyàn wà jó èèyàn odidi atare kan láfẹ́ báwọn bẹ́ẹ̀ ni èèyàn tún fi kún egbò rẹ̀ èèyàn wà jó wọ́n wà fi sín gbẹ́rẹ́ yí ọrùn ẹsẹ̀ ká ọrùn ọwọ́ ńkọ́? Kò ní ìdí ọrùn ọwọ́ bẹ́ẹ̀ ni ejò ò ní jáàyàn jẹ ká lè yanu jáàyàn jẹ. Ní ìdí háìháì níjó nínú yẹn dùn jù ní háìháì. Ọjọ́ tí èmi Ògún tá a ní ká wá owó náà lọ ọjọ́ náà nínú mi dùn jù nígbà háìháì. Kí ló ṣẹlẹ̀ lọ? Kò sí owó kankan lọ́wọ́ àwa méjèèjì àwa méjèèjì la lò lọ wá ní bọ̀dá ẹja dẹ̀gbẹ́ lọ mo ní ìtàn lẹ́tù ẹ̀tù ọ̀pọ̀
ọlẹ́nu tẹ́ ní tẹ́ ọba ti yìn dànù ọlápàwò kí n já lọ ọ̀dà já lọ òun náà sì ni alájà mi ti máa rúgbẹ̀ bá a ti dóko. ẹ̀yin nìkan wàá jọdẹ. èmi nìkan mọjọ́ dẹ. òun kájá lọ. kájá lọ́wọ́ yóò pé ẹ sá lọ rè dé níbi tó bá wù yín èmi náà wo bí àwọn ọ̀yà bá ti la òpó tí mo rí i pé òpó tí wọ́n láì ọ̀yọ́ ní má gbà bí ibẹ̀ ní gbèdé yóò fi ń lára balẹ̀ tó yẹ pé ń ṣẹ̀ṣẹ̀ tó pè ní pé wọ́n ti yá máa rúbọ. yín sì ti gbogbo ẹ̀tù mi àtàhàyà ilẹ̀ ilẹ̀ ni ó wà yín sì lórí ilẹ̀ ni tó yẹ pé n bá ti yìnbọn tán kọ̀ láyìn ẹsẹ̀ máa tún sí nǹkan máa gbé ní máa bu ẹ̀tù sí ìbọn. bá a ti dé èmi náà mo rí igbó ní lóru táwọn mo gbúrò àwọn ọ̀yà wọn wá sí pa àwa padà lọbẹ̀ ní lójúmọ́ mo ń já lọ bí igbó tí mo ti ní mo ráwọn ọ̀yà àwa padà lọbẹ̀ nígbà débẹ̀ bó ti ń rúgbẹ́ mo ti rókò tó ti tọ́ lọ já ọ̀nà ojú odò lọ́nà ibi tí wọ́n ti máa wá ibi tá a bá àwọn ọ̀yà yìí rè bó ti ń rúbọ̀ ní ńlá àwọn lọ́kọ́ ṣáájú gbẹ̀ẹ́n pọ̀pá ìyá àwọn ọ̀yà ọ̀padà ẹ̀yìn mo tó kìbọn àdàpọ̀ ní àti ẹ̀tù àtàhàyà kọ̀ láwọn fi ajẹyọ kan mo máa jáwé tó bá ti fẹ́ pẹ́ ń já ewé ń fi bọ́ nǹkan ra fi ọ̀pá lé nítorí fọ́pá gúnlẹ̀ gbẹ̀ẹ́ mo tó yín kìkejì yóò tó dáa lé òun ò ní dẹjá mọ́ yóò tó dáa lé títí tí mo sì yín èkì 9 lójú kan náà níbi tí mo wà mo wá pa ìkí ẹlẹ́ẹ̀kẹsàn ó sì pa ọ̀yà 3 lójú kan náà ra wọn wẹ́rẹ́wẹ́rẹ́ tó tẹ̀lé ra wọn ìkẹ́ ẹlẹ́ẹ̀kẹsàn ló pa 3 ọwọ́ adé wẹ̀rẹ̀ bó ní ṣe gbogbo ń tẹ̀yìn náà lẹ́sìn pa mo ní náà ni o nígbà mo kọ́ yàdá alẹ́ ó ní ẹ má wulẹ̀ jà séfòrò kiri mọ́ ẹ sájà máa lọ ilé ẹ̀jẹ̀ á máa lọ ilé làbá kọ́ yà wálé làbá wá ta ọ̀yà. ní kálukú bá rówó náà. bí o lè ní láti rówó inú mi wá dùn pé hàn èmi lẹ́nu wákàtí mélòó àṣìṣe ọdẹ dùn tó báyìí àṣìṣe ọdẹ dáa tó báyìí àdúrà mi gbà ń di iṣẹ́ ọdẹ o. nígbẹ́ háìháì. nígbẹ́ háìháì àti ìgbẹ́ alẹ́ àti háìháì àdúrà mi. nígbẹ́ háìháì ọjọ́ wo nínú yín bàjẹ́ jù. ọjọ́ tí inú mi bàjẹ́ níjọ́ tí èmi náà yìnbọn sájà. ẹ yìnbọn sí ajá. nígbà tí à ń dẹ̀gbẹ́ bí a ti ní ẹran dé ẹnu gbúra ajá lọkọ ṣáájú ajá lọ sáré ṣáájú ẹran ìbọn kan rò ní gbẹ̀ẹ́ ó ti wẹ́mú. ó ti ṣáájú ẹran. ó ti ṣáájú ẹran jáde ẹran lọ́wọ́ akàn jáde ajá. bí ìbọn ti pa ajá dà lẹ́nu wọ́n máa ń pe bóòní dáhùn bóòní pé ẹnìkan dọ́dọ̀ mi mo ní ajá ni mo ti pa ọlájà mo ní ẹja máa lọ ilé ni o n lè dẹ ìgbẹ́ kankan mọ́ tọrọwọ mi ò lè ran ìbọn mọ́ torí n ta fi ń ṣe. bóyá ajá tó dẹ jù gángan lẹ pa òun náà ni mo pa ni mo ní lónìí o ìgbẹ́ ti yẹ ń dẹ ìgbẹ́ mọ́ tẹ́ ẹ bá lè máa lọ tí n bá yìí ti sí ń bẹ̀ wọn ò ní lọ́gbẹ́ mọ́. ẹ̀kọ́ wa ní àjò. irú èwo la lè fi ilẹ̀ báyìí. ètò ọba ti wù yín nínú gbogbo ìtẹ́ ẹni ètò ọba ti wù yín tí gbogbo ọmọ nàìjíríà fi lè pé ìta akọ lọ́dọ̀ ọdẹ àṣà ni. ọ̀dà irú èwo la lè fi ilẹ̀ fọmọ nàìjíríà o tó lè ṣe gbogbo ọmọ nàìjíríà láǹfààní. mo wú báwọn o torí ètí ó jẹ́ ẹ̀yọ̀nú téèyàn lè ṣe tí ó yá láti ṣe ní ẹ̀yọ̀nú ewé oríjìn. ewé oríjìn tí wọ́n bá ti já wọ́n wá fi ọmọ atare 3 wọ́n fi kún ewé oríjìn wọ́n wá fi ẹ̀rù díẹ̀
ẹ̀rù díẹ̀. bẹ́ẹ̀ ni wọ́n fi sí wọ́n fi ewé oríjìn màtàrí mẹ́ta. Ọ̀yà, mo ń gbọ́ yín bàbá. ewédú Ewédú bẹ́ẹ̀ ni mẹ́ta. ẹyọ mẹ́ta. bẹ́ẹ̀ ni igi mẹ́ta. igi rẹ̀ mẹ́ta ni wọ́n já ewé rẹ̀. ẹyọ àtàrí náà mẹ́ta wọ́n wá jó papọ̀, wọ́n á fi fọ́ ẹ̀kọ tútù mu tàbí kí wọ́n fi omi kí wọ́n fi lò. Bàbá ọdẹ, Sáà, ṣé ìdí mẹ́ta léwédú? ìdí mẹ́ta ni wọ́n wá tu ìdí mẹ́ta, wọ́n wá wọ́ ewé rẹ̀, wọ́n wá dà sínú àwọn àgbàdá pẹ̀lú padà ẹyọ àtàrí mẹ́ta, wọ́n wá jó. Kí ni wọ́n fi lò? Wọ́n lè fi ẹ̀kọ tútù lò tàbí kí wọ́n bu ẹ̀kọ díẹ̀. Ẹni tí ó bá sì lè fẹ̀kọ lò ó lè dà sí ọwọ́, tí ó bù sí ọwọ́, tí ó fomi lò. Ẹ ṣeun, a dúpẹ́ o, Sà, kò ní rẹ̀ yín o, àmín o. ẹ ǹlẹ́, ẹ ṣé o bàbá. Ẹ sà.